Mo kí gbogbo wa kú dédé àsìkò yìí. Bí mo ti máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ire, ayọ̀ àti àánú Olódùmarè kò ní fi wá sílẹ̀. Lónìí, mo mú òògùn ọ̀wọ̀ kan wá. Ó wúlò púpọ̀. Ó kéré lójú ṣùgbọ́n ó ta lẹ́nu gidi gan. Kò kín ṣe ohun kan la lè lò fún. A fi ń ṣe ìṣọ́ oko. Tó bá ń bá wa du oko àbí ilẹ̀, ẹ fi kọ́ síbì kan, ẹ fi pamọ́ síbì kan. Ọ̀wọ̀ á máa jẹ́ fún. Kọ́ máa gbé gbogbo oko èèyàn tà, kọ́ máa gbé gbogbo ilẹ̀ èèyàn tà, wọ́n á bọ̀wọ̀ fún. Bẹ́ẹ̀ náà la fi ń ṣọ́ ilé ìtajà wa bí ṣọ́ọ̀bù, bí workshop àbí inú ilé tá ń gbé. Ibi tí a bá fi kọ́ sínú ilé, ilé náà olè ò ní yabẹ̀ àbí àwọn ẹni ibi kan ò ní dé bẹ̀. Tá bá fi sára, ìjàmbá ọkọ̀ kan kò ní ṣẹlẹ̀. Tí ìjàmbá bá wà lára wa, tí ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀, èèyàn kan ò ní farapa. Kò ń ṣe ẹni tó lò nìkan ló máa ṣiṣẹ́ fún. Gbogbo àwọn tó wà nínú ìjàmbá yẹn wọ́n ò ní farapa. A tiẹ̀ máa ń fi sínú mọ́tò, abẹ́ steering mọ́tò la máa ń fi kọ́ sí. Títí wàá fi lo ọkọ̀ yẹn gbó, wàá fi lo mọ́tò náà gbó tútú, kò ní kọlù èèyàn, bẹ́ẹ̀ lèèyàn ò ní kọlù, kò ní ní accident. Ó dájú púpọ̀, púpọ̀. Ìjẹun àgbà ni. Òun la fi, mo ní kí n fún yín lénìí. Ìjẹun àgbà ni tí ò ná wa lówó tó pọ̀ rárá. Kí làwọn èròjà tí ẹ fẹ́ lọ bá mi wá? Ẹ lọ wá eku èlérí tó pé, tí ò dín rárá, tó pé. Ó lè jẹ́ gbígbẹ, ó lè jẹ́ tútù, tó pé tí nǹkan kan ò tí yọ nínú ẹ̀. Ẹ wá ẹ̀fẹ̀ òwú. Ẹ̀fẹ̀ òwú, ẹ kó sínú ẹ̀. Ẹ tẹ báyìí, ẹ wá gbé sí. Ẹ wá yọ ẹyọ atare mẹ́sàn-án, ẹ fi sí lẹ́gbẹ̀ẹ́. Ẹ wá fi òwú yẹn wé ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá odidi atare tó tóbi dáadáa. Ẹ rọra yọ atare tí inú ẹ̀ yẹn kúrò. Ẹ wá gbé ẹ̀fẹ̀ òwú tí ẹ ti gbé èlérí sínú, ẹ kí bọ inú ẹ̀. Ẹ kì í bọ̀ kó wọ̀ dáadáa. Ẹ má jẹ́ kó yá yakúya, ẹ kì í bọ̀ kó wọ̀. Ẹ wá lọ rán ní awọ tó wù yín. Ó ti tán. Ẹ máa fi sára àbí kí ẹ máa fi pamọ́ síbì kan. Ibi tí ẹ bá rí pé, àwọn property yín ò safe, ẹ lọ fi pamọ́ síbẹ̀. Kò sí ẹni náà. Wọn ò lè jí yín ní nǹkan. Tó bá wà lára yín, ìjàmbá ò lè ṣẹlẹ̀. Wọ́n bá ń kórógà àbí pé wọ́n wá ká yín mọ́lé pé, lágbájá báyìí a fẹ́ mú lénìí. Tí ẹ fi kọjá lọ láàárín wọn, wọn ò ní mọ̀. Ẹ ti lọ tán ní iye wọn máa sọ pé, ẹni tí àwa kọ́ nìyẹn, ẹ mú. Ẹ ti lọ. Bọ́nà bá dí gágá tó dí gágá tí ò sí ibi tí ọmọkùnrin máa gbà, fi sára. Gbárín wọn kọjá. Tí wọ́n bá ká ẹ mọ́lé, gbárín wọn kọjá. Ó ti lọ. Ẹ̀yin ogún là ń jàkàrà, ìwọ ti lọ ń ti ẹ. Ẹ má gbàgbé bí mo máa ń sọ pé ẹ like, ẹ comment, ẹ share. Ẹ share káwọn míì jàǹfàní ẹ̀. Ẹ follow mi. Ẹ subscribe to my YouTube channel. Ire o. Ire àti àánú kò ní fi lé yín sílẹ̀. Ẹ ṣé mo dúpẹ́.